Why do you look at him to be very serious because he demanded sex for every 3 hours? So that shows that the man is very serious. To Baji, I will find you, I come my joy. Then nobody around will bring up nobody who had a hell at all. Only here. I'm on my 40. I'm on my 40 more. If I had to you, or you know, my 40. My 40. Ah! Drive and jack the money. Ah! Baga! Tell him, Bami. Oh, but you didn't battle. You're not battle. I'm here. Hey, Miro, I'm not feeling ready to me. Jesus of Nazareth. Yeah, there's suffering to fail you. Because she needs rule here. Today I know I don't worry. Oh, no, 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 only daddy no, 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 you know, you know, to live there, no, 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 only mommy, don't tell your mom to bad day, why? Oh no, Charlie, won't you? Shah, oh, local dean. Oh, I don't give my local dean, only give you a good dinner, mommy. This man, I don't know, I couldn't have told him medicine. But it's my parents that pushed me to go and study medicine. But I know that they are misleading me. I wouldn't have even studied economics. Because virtually every normal woman being that has 4 or 5 children, if he eventually wants to study economics, that is his second degree. If you know how to prepare your food, your meal in the morning, and you know how to eat it, and you know how to organize yourself, that's to tell you, you are already an economist. The topic for this morning, how do I know? Mbatimo. Tobaje pemotimo. Peboche mariri. Mi o ni se bayi sugbon lai do so yin so ti koja so wa ma ba lo be na ri hallelujah hallelujah wa ma ba lo be ko tun se ko tun le se doro ni ki lo tuku ta o se ki lo tuku te o se eni ti a ge lori o se nu ye hallelujah. Hallelujah. The topic for today had a what? Had a no. Is there somebody who made a boyfriend in the month of December? You know, December is a crisis month. Every city, every town will be full to brim. People are in for Christmas. People are in for what? For celebration. Those people who have hard locks in January to December, they will shake up their trouble and tell people other stories. Then when you get to the hotel, hotel will be filled up. When you get to the market, it will be filled up. When you get to the eatery where they are selling meat pie and kosher, you see a lot of people. Then some people will go to Yaba and buy t-shirt that where they wrote New York City. They buy a t-shirt where they wrote New California, yes. Then Georgia. So maybe they've sent out to them before. Then they will not put on their dilapidated glasses and then join the crowd.
Then any lady that is looking for a husband can jump on any one of these bad trains. So when they start going on the way, then they will be very, very, very eager to make love. Because time is not on their side. Then you'll be telling your friend that, "Oh, Lord, I will not be able to come to night vigil because I just woke up to a person. And the way I look at the man is very serious." Why do you look at him to be very serious? Because he demanded sex for every 3 hours. So that shows that the man is very serious. Hallelujah. Hallelujah. The man is very what? He's very serious. But the intelligent, no. Place of work he has. He's a very what's a jobless person. You know, when you see a married woman, when the husband is jobless, the best job he will never sleep empty in the night. He will disturb the wife. Because there is no job outside, there must be job on the bed. Is that so? So the topic for today, I don't know. I could have managed to go to school and finish my school cert. But they said learning a trade is better. That's why I learned soap making. I went to soap making skill. Then now, Liver Brother is around producing 1 million soap in 1 minute. Then how many sodas are you going to sell to people in the domestic washing? And then there's now liquid soap. Hallelujah. So it's for you now to now be regretting and go, "Had I know." The topic for today had what? Had I know. And the wife you married now that was a fool, looking out like a moron. Babala Badiangino, Liberal Clatifeng, I wore Benko, where one got after 10 years of marriage. O jin be ruwo be owo ewa agbawo la je fe ra so ba mo lodo that you already married a useless lady who believe you marry a woman of 1947 1928 so that's why they know that's their habit. So this morning being the first Wednesday in the month of August, what I want you to take home today is yes, I know. Mbatimo. When you look at the book of Joshua 10, we should read from verse 18. Then when you look at the book of Genesis 42, from verse 16 to the end. Then when you look at the book of Daniel 3, from verse 10 to the end. Then when you look at the book of Daniel again, the book of Daniel 4 from verse 31. Then when you look at the book of Judges 1 again, from verse 6, 7, 8. Then when you look at the book of Judges 13 from verse 20. Then Judges 15, Judges 16. In Judges 16 from verse 20 to the end. Then he now said, "Can you lay my hand in the one of the pillar?" Yes. Joshua asked him, "Eh, you put that there, me or no?" From 18. Take a breath. That's 12. Nigga, now he just shall for you. Me, I just tell you, I want. I'm only for one more shelly. Most of you know, shall pay. You want home. You know, Jalory, give your name. And see what you buy for Jalory. Yes. Oh, you see, grow there. You buy this grow. Hallelujah. The five kings gang up against whom? Against Joshua. There is no trouble, nothing at all. Nothing to stress. They said they want to take part of what? Part of Joshua's land. Then the five kings arranged themselves and they pursued Joshua. Then the Almighty God descended into their midst. And when you look at February till today, February is not completed like other months. Because they made the sun to stand still. They made the sun to what? To stand still for that 2 days. That is why February is 29. The 2 days added to it to be 30 and 31. But the Lord is anointed. And then the man of God wanted to use God's power. He wanted his father to come to his aid. He said the sun should stand still. Hallelujah. Hallelujah. Then the Lord said, "It's not your battle. It's not your battle, Joshua. I will do your battle for you. I will fight for you." Then the hailstones and everything destroyed those enemies.
Then when the five kings now see that they cannot capture these people, they ran into the same hole. All those people planning evil against you. All people who say you will not succeed. All the people who say you will not build a house of your own. All people who say you will not have the green card. Or you people, all what you needed in life, they will be chased into the hole. Amen. Because they were hearing legs. But they never knew nobody pursued them. The five enemy converged and ran into the same hole. Then Joshua said, can you just roll a stone to block the stone, the hole? And they blocked the stone, they blocked the place. Then later in the second day morning, they brought out the five kings and hanged them on the tree. Your enemy will be hanged in Jesus' name. Yes. Then who is your enemy? Laziness. Too much sleep. Those are your enemy. Then backbiteness. Then not wanting to use your hand to work. Then going everywhere to be borrowing money to feed. These are your enemies. Nobody is your enemy. Those are the those things are your enemy. Then fornication, adultery. Those are your enemy. Galatians 5, from verse 18, 19, 20. He said, you have these 21 things. You cannot be friend to God. Then when you look at the book of James 3, from verse 6 to 14, he said, as mighty as the boat was, it's just a little anchor that nobody used to want to peg it by the river's side. He said, watch what you say. If you keep the whole law and break one, you'll break it all. Hallelujah. Hallelujah. What did one man do? That is there. Hey, yeah, Lota, Lota. Hello, me, this one rule I yet, huh? Near age of 60. What is so you at your getting your only an indoor or a lot you are? I don't know. And he got a pamoger and it will be. Or a go below. Only I must go Lord, I'm These are your problems. Problem turning in here. Hello, Missy, who am I? I want you. Yeah.
that I went to Redeem Christian Church of the Lord. And all the seven ladies and what they all choristers. As they were singing, he admired them. Then now, he said he went to a christening in Celestial Church. And they pulled the man out the sixth month. Then hallelujah. They pulled the gentleman out. They said, sir, you are going to suffer to the end of your life. If you fail this moment to make a U-turn, because I saw you in the midst of six ladies. Well, you are making love to the six ladies. It's better you change today, because tomorrow may be too late. He said, okay. Hallelujah, sir. Sir, what do you want me to do? He said, go and pray on it. Pick one and allow the rest to go. He said, is that? Yes. So the man then went back to him and said, thinking over this. He was thinking about all the girlfriends he has. Which one will I drop? The other one has a very big cheek. The other one has a big bum. And then this one has a very good breast. Even when you are on this one, you look as if you are on a new jeep. So he was thinking about that for another 6 months. And we thank God, four out of the six got pregnant. So then the Holy Spirit has said before that he's going to die in penury. So when he went up to pick one of the names down to the power prophet, the prophet said, sir, the one you brought the name now, he's good, but there's going to be trouble in future. If you marry, and they said you should not marry from Ondo town. And no, this one is Ondo, but she was not born in Ondo. She was born in Lagos. And since she was born, she has not been to Ondo state before. Then the prophet now clapped for the man. That, well, due to the fact that he's not drank water from Ondo, well, he has forgotten that the son or the daughter of a lion will still behave like his mother. He really has forgotten what's in the book of Ezekiel 16:44. He said, like mother, like daughter. Hallelujah. Hallelujah. Then he said, what will I do? Then after the man went to the registry, he said, let me just take this one to the registry. Then after getting to the registry, then they did all the whole what's supposed to do there. And they came back home. Then he was living happily with one out of the six lady. So after some 2 months, one surface again said, it looks as if I'm pregnant for you. And all the four people came. And the one at home too is about pregnant too. So having five wives to start his life. How will he end his life? In penury. In regret. In had I known. In what? In had I known. Some people travel to London. Some people travel to Dublin. Some people travel to America. They will still end their life on had I known. Because before they left here, they have two women that gave birth to them. And on getting to America, you cannot get a paper without marrying another woman. How many ladies are you having in your life? Three. Can you succeed again in life? No. You will suffer to the end, till the dead do us pass. The right of man. For that means of a worried woman, a man is brought to a piece of bread, and the abundance may hunt for the vicious life. Yes. And a man taketh fire in his bosom, and his clothes not be. Hallelujah! Oh, bring your corn, won't be again. To ba fe obirin yo kan won ni se are ni don le si don se ma aya e ko de lo so iye ni won do fi po jin mo ko do fi sa po ju obirin ni bibe le o da hallelujah mo ko do fi we obirin ko se le to da be si mo mo fo ko ba le ka ti o ba wo oni wa so 7 the last 4 verse Ecclesiastes 7 the last 4 verse. The end of battle will Ecclesiastes 8, 1 to 4. King of Song. You want my show to do a shelete. Then you keep working my show for a ratio of my shelete. You told me what you want to do. You want my show to do a shelete. Yes. Then you go my show. You told me what you put your joy, put a go to pray. Hallelujah! Oh, bring over
iku e to de sori iduro. O dara ki iwo ki o di eyi mu. Pelu pelu iwo ma se yo owo re kuro ninu eyi. Yes. Sori eni to bere Olorun ni yo yo kuro ninu re gbogbo. Gbogbo mu Olorun lara le ju eniyan alagbara mewa lo. Yes. O ma ni. Ti ko si olooto eyan ni ori ile. Ti ko si se, ti ko si dese. Yes. 26 ta. Mo si ri ohun ti o koro ju iku lo. Ani obirin ti ara re se, ti aya re se idekun. Hallelujah. Gbogbo ọkọ tó so mọ́ báyà tó pè lọ mú yẹn wọn ní ìdẹ̀kùnrin ẹni tó bá ti jalẹ́ lórí mọ́lẹ̀ bẹni pé yẹn gba kòkòkò ni ẹ̀mọ́ náà bá gbé àkòkòkò ní èjì ó dà pé kí ayọ̀ yìí kó fẹ́ gbà pèlú bọ́ lọ sáà ìkẹjẹ kò sí bó ṣe lè su oṣù ká irun ẹ máa funfun àbí torí ẹ̀lú bọ́ yẹn máa yọ sírun ẹ̀ obìnrin náà ṣàlàyé yìí o. Had what? Had I known. Ani obirin ti aya re se idekun. Yes. Ati awon. Ati owo re bi obara. Enikeni ti inu Olorun dun si kuro lowo re. Yes. Ma elese ni a ti owo re mu. Hallelujah. Eni to ba doju kokoro. Won di kan won gbe siwaju e. Aron gbam. Abi first born ajo, abi second born ajo, abi third born ajo. O ti ṣire o tó bá jìyàwó fẹ́yàn ní kọ́mọ̀ ẹ májọ ẹ o kò ní kọ́ májọ ẹ dẹni tó bá dẹ̀rọ àwọn obìnrin náà tó bá dá wàhálà yẹn lẹ́ẹ̀tàn wọ́n lè ní ẹ́ àwọn máa forí tì wọn ti fàyà tí rí o orí ni o wọ́n forí tì débì kan pàtó torí ọmọ náà fi ń jìyà nígbà tó bá tó yá àwọn èèyàn tún dàgbà tó bá dàgbà tó wọn lọ lo ìbọn lọ káàkiri ẹni tó bá tó wá rọmìnrin ẹ létí pé ṣe bó ló ti fẹ́ lọ tẹ́lẹ̀ wá máa lọ sí i á ní rárá òun fẹ́ jòkó jẹ òun fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ òun ẹjọ́ òun wá fẹ́ lọ tẹ̀lé bí yóò dá hallelujah mẹ́ta tọ́ra mi jẹ́ mẹ́ta ṣàṣẹ dànù mẹ́ta bàtà mi ti mẹ́ta gbọ́dọ̀ ti rà mí tẹ́bá wọ hadi what had I know mbá má ti ṣe bẹ́ẹ̀ dáwọ́ yìí ló ká ti dẹ̀gẹ́ akara sísàlẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni a jẹ ọwọ́ rẹ̀ mú bí èsì èyí ni mo rí bẹ́ẹ̀ ni olúwa sú wí ìwádìí rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan láti rí òye tí ọkàn mi wá kiri síbẹ̀ bẹ́ẹ̀ ni kò rí ọkùnrin kan ṣoṣo nínú ẹgbẹ̀rún ni mo rí. Hallelujah ọkùnrin kan ṣoṣo nínú ẹgbẹ̀rún àwọn kúnlé ti jálù ọlọ́lá ti jálù bàbá bàdémù náà wọ̀ lọ́wọ́ mọ́ ẹ̀ bàbá ti gbẹ́tàn jẹ̀ lálù yọ bọ̀ kò tí ì tí sáyọ̀ mẹ́jẹ́ rí ara kan tó pín ilẹ̀ wọ̀nyí náà nìyẹn bàbá ti gbẹ́tàn ti sáré ládùúgbò yìí tó lé obìnrin tó lé lọ àwọn méjèèjì ọjọ́ kérésì lẹ́kọ̀ọ́ lọ jẹ́ rí hallelujah. Had I known. It's a very simple English, but very damaging. Very what? Very damaging. Ẹnu mi ṣe lọ́dọ̀ ọ̀gá. Àwọn kan wà mí kan ní Sangolé ní ìsọ̀fẹ́ lọ kó wọn. Ó jí owó ọ̀gá ẹ̀ ó kọ́ church, ó kọ́ everything. Then wọ́n ṣe auditing lọ́wọ́ sí gbogbo nǹkan wọ́n yẹn wá dàrú ó ṣe wéwé mọ́kùmọ́kù. Ṣùgbọ́n èmi náà wọ́n yẹ ṣinṣin máa gbé lọ sí Abuja. Ṣé ọ pé gbogbo ilé àti church àti nǹkan tó ṣe pa mọ́wọ́ ẹ̀wọ̀n màtá? Àwọn àjẹ̀wá lọ́bẹ̀rẹ̀ láti ìgbọ́dọ̀ gbọ́dọ̀ ọ̀gá tó ń rowé májẹ̀kọ́mọ̀ ó ṣe é ṣe dáadáa ni tó bá jí mọ́tò ń bẹ̀ wọ́n tún ilẹ̀ délé ẹ̀ ibi tó rò kófin kan pamọ́ sí ẹlẹ́bùra wà mẹ́ ẹ̀ ọjọ́ tó bá máa mú ẹ jáde ó dàgbà táwọn ìyá di jẹrẹ máa lọ́ra rẹ̀ sọ́nà ìbàfò hallelujah àwọn ẹ̀dẹ̀ pàwọn ọ̀dẹ̀ ìjọba ní kòsẹ́lẹ̀ ètò kan mi inú gbóná forí lè ní padà lọ sí gbòòrò rí hallelujah hallelujah ṣé àṣìfẹ́ wọ́n ti fẹ́ lọ di àmọ̀tẹ́kùn tí wọ́n ẹ̀kọ́ bẹ pé inú gbó wọ́n ti kéjì fún ọ hallelujah ṣe rí and what had I known ó tún kọ lu ọ̀gá kan náà ṣé fúlọ̀n ló ti ṣiṣẹ́. Only driver, only cook, only generator operator, only
pen don ra paper only everything ṣugbọn nigba to se 80 ton retire ṣugbọn ko so mo ba won ton ba sise nitori pe en ton so nje cook yen olododo dada o ma sun to tori obe yen gudo only ti mo taste oga e lati bi 30 years the driver yen kere to ba ni ko full tank o ma ti driver o ma ti mechanic ma nja yin o ma ji owo they don long ba paper o le rin lo titi titi oga ti lo bi se hello ko ni paper ko ni ko wo le so awon to ku bere si jale yato si cook oga wa fo won ronse o fi 5 million ronse pe kon ba wa ile o ni kon ba so fara won won wa ra le o ni kon ba ko won fun won ni plant won ma ko nigbati driver ma se ti e iye gbagbara irin ton ti yo lara le gbogbo e lo ra to fi to then the keji iye generator operator to ma yo owo diesel owo engine oil o na ti dogbon si ti e so nigba to ga wa de oga lo fe se bad day ni sherati o wa ni gbogbo kokoro ile to to won e wa awon oda ti o wa oke won ti fi kun le won ti se gbogbo e emi ra le to te se foundation and gas okay o ja se sori le be so bo ga se de o lo ko fe da awon modo o lo fe da nu won do o ga wa mo envelope me fa bi o fi 100,000 si to ma fi se le won o ni owo to wa me yen ati kokoro da pada won yen won ti di to lukuluku e na fi se le yin e pe awon ara le yin jo mo retire yin le ni mo se kini mo retire yin le ni gbogbo awon ile won yen ti ri ah driver jade mole pe banga temi ba mi o pe ti mo ti ba te o je mo ba tara mi je emi ro ko ga fa fi le ire ti ni Jesus of Nazareth Jehovah Jireh gbogbo awon to pe won yi won si nle tori ma de lo mi ba fe gbadura ikara nile anu o le gbadura Jehovah Jesus Christ olorun osofa osofa ti ku o tun le ni olorun ba demu e to je ki ba demu ri awo fe do fe ara ibo ba demu no wa lori wahala ti e o ba fa lo nbe ebi to ba ja si ni hallelujah nani yan to wa tun gbadura olorun olagbara olorun osofa olorun to ba gbele wo osofa ti je e o ba ba to yo ba so jo lewon o ba so do wa lori ti e se ri e ba kuku gbadura yin direct ke se ni Matthew 6 kini Matthew sọ o ni kí ló sọ bàbá wa ti ń bẹ ní ọrùn kí àbọ̀ forúkọ mímọ́ rẹ kí ìjọba rẹ dé ìfẹ́ tirẹ ni kí n máa ṣe nínú ayé mi ìfẹ́ tirẹ ni kó máa ń tilẹ̀ níbi iṣẹ́ wa ṣùgbọ́n jọ ọlọ́run ọ̀gá ògo má fà mí sínú ìlọ́wọ́ ṣùgbọ́n gbà mí lọ́wọ́ bèrè sí gbogbo àdúrà ti pé ṣùgbọ́n tá a bá ń tún gbàdúrà ń sìn ti ìyàwó lọ́wọ́ máa gbàdúrà ajanupalo ìyàwó àdúrà náà ajanupalo ìyá méjì wàá bẹ̀ lórí wọn bẹ́ẹ̀ gbọ́n fẹ́ẹ́ tọ́kù kí ló lè tó tó yẹn ṣé tó bá gbà yẹn lọ títí àti tó bá jẹ́ bẹ́ẹ̀. Níbo la gbàdé níbo ni wàhálà ìdí wa kí ló bá jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ló lọ ga gbò ó ní ọlọ́run ni yóò máa jẹ́ ọlọ́run ni yóò máa jẹ́ jésù wa ni yóò máa jẹ bàbá wa ni yóò máa jẹ ọba tí a pè tó fi lọ́dọ̀ ṣé máàrin rẹ sọ pé tó máa jẹ bẹ́ẹ̀ àtọ́ àárín kan ṣe kan ni ẹlòmíràn gbàdúrà lọ títí àtúnyà tó gbà àtọ́ abẹ abà ọ náà lẹ́rù pé kí ló jẹ́ lẹ́sẹ̀ tó yìí kí lẹ́dẹ̀ tó láàárọ̀ kí ló jẹ́ kọ́rọ̀ tó kí ló lè tó tó yìí hallelujah. Because had I know ti pọ junu life well had what had I know to bá wọra ẹni buhari lè rí o ti su ìjọba ti su wọn jẹ ń pààyàn lójoojúmọ wọn ń pààyàn lójoojúmọ o rò pé nàìjíríà ti wà ní 1983 o wò dẹ kò lè sùn mọ ṣùgbọ́n ló máa forí ra títí rẹjíìmù ẹ ti bàjẹ́ láti ayé lọ́dọ́run hallelujah torí ẹ̀jẹ̀ yìí ti pọ̀ jù láì jagun láì bá britain jà láì bá kútọ́nu jà
32:42 lojojumo wa yo lu won ha o ki lo de sele awon mo won yi o leko lati le de won tun wa mu gbo won tun mu drug emi eyan o te ju koju rise merin ton ka si ma ko loju won. So that was the reason why to ba ra ni to le be Buhari si pe ko ba pari e Buhari ado ba le dupe esa ma lo le je ka ba pari government mi inu adun sugbon o ti koja. To ba je tele bi 1983, 1984, 1985 soja ati gbajoba no for ta ba lo lowo lowo yi soja ati gbajoba sugbon ati lo tiwo bo adehun ti o kan wa. We are going to be democratized everywhere in Nigeria, Africa, this and that. Then that's what put us into trouble. Hallelujah. Hallelujah. Democracy ẹ ti wa mo wa de je no nse. So pe dinna ni bi dejo ati democracy ati gbogbo e. So pe te ba je dejo to je deji. Te ta te mo e ba ko to le ko ka ye deji. Hallelujah. Abi ko ye. Hallelujah. E ko lo certificate e pelu e pe ya kan lo bi won. E ana e gbon ni dejo. But pa to ti ku to de de pe University of Lagos lo lo. Won de no mo e to se to na University of Lagos. Oju ni kan to ba ni ko mo photo wa la jire ma tu tori dejo ati deji fe sumo je ri adai no yi gbogbo wa na la se ma ki gbe yi o ai so ni o gbogbo lo ma se. Hallelujah. Hallelujah. O da be ni to ti ri pe won ti gba won si se to nigba to ma fi de bi se yen won ti se ta fi won ti gba won ti se everything. What is sir, are you married? What is yes. Can you tell us a little about your history? About your family history. Only yes. When I was in serving my NYC, I impregnated one Akure lady. But the fact the mother was so rude, then I have a baby from that. Then number two, sir. When I was going to America, I met the lady in the plane. So the lady promised of getting me the landed paper. Then we were together for about 6 months. Then he gave me another boy. So then, but later the two of them, I never married one of them. But I'm planning, after getting this job, I will settle down. Mm-hmm. Hallelujah. Thessalonians 4:4. Yes. That every one of you should know how to possess his vessel in sanctification and conduct. Hallelujah. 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 And to come and know you, bro. No, TK. Okay, lo ye ko ti bere. O ti July ni meji soke. Kala to keka meji si wa. Oh, get ko to so dada. Yes. First Thessalonians what? 4:1. Yes. Finally then. Uh-huh. Brethren. Yes. We ought and exalt in the Lord Jesus. Uh-huh. That you should abound more and more. Uh-huh. Just as you received from us. Yes. How you ought to walk and to please God. Uh-huh. And you know what commandment. Hallelujah! How to walk and please God. Then you don't need prayer. When you please God, everything will be coming at Deuteronomy 28:1-4. Only you'll be blessed when you go in, and you'll be blessed when you come out. And whatever you lay your hand with, what? We'll be blessed. Hallelujah. That's when you please God. To ba ti be lo mi ninu anu, ori be na ko mejo aro, o tun ri be na ko mejo ale, o tun ri be na ko mejo ojo keji, ki lo toro. Hallelujah. O fe gba visa won lo loyibo. Then go paper you know the code just sibe. Then go want to dey say sibe. Separate of account in one ba che ni. Won ba run on ro si ni won ro si no way ni. Then ba don ma dey embassy. Won go gugu e lo. What do you do for business? So I'm a businessman, okay. Being a businessman, how much staff do you have under you? No. It's me and my wife. Okay. Won call it. Then business, no. Now look at the team be friend and no business relationship. Hallelujah. So lying here again. What to happen? How do you take your money to the bank? Is it by check or this and that? On the 28th of January, how much did you deposit in the UB account? On the 28th. Vividly, I cannot remember. Okay, all right. When did you open this account? How many people are signatory to this account? Only for me not to lie to you, it's Oluwole. don't come up by far ago. Call him it up. Well, because it's forged. Hallelujah. Hallelujah. But the man
who interviewed said, for you saying the truth, I will give you the visa. That is the hand of the Almighty God. Because he has been praying without ceasing, hoping that the only thing that can get me out of this trouble is to get to America. Then the Lord will allow them to give him the visa. Then when he now get to America, he continued the lie again. Then they caught him driving a car that has no insurance. That's a grievous offense in America. Then after 6 months, he was deported. Back to square one. Then he could even say, how did I know? I could have not wasted my money on ticket, waste my money on this, because the man who interviewed him was thinking he's going to change. But he refused to change. Then that's what brought had I know. What about Dobo Modoeso? Madame Lozin Dubai Loraja. So Modo Ekere, what in Lokri, Madame, and yet in polite to Iba Yai Lo. Hallelujah. Hallelujah. So I don't join Morubema, your wife, for Kaki, only for Lati Yaratia. Look. For me, only go out of iron. So, but my lady, for more for war. You know, you are more doing. You know, the watch us. If I lay, so, what shall I have for my money? Daddy, what are you doing? Daddy, what are you doing? That's how I will do it to mommy. Mommy never complain. Now I will buy you a car, I will buy you everything. And you are going to be like mommy. When you look at the book of Genesis, Genesis 3, from verse 6 to 13. Then Genesis 6 again, from verse 6 to 14. Genesis 3, 6. Yes. When the woman saw that tree was good for food, that it was pleasant to the eye, and a tree desirable to make one wife, He took one of it. Hallelujah. Hallelujah. He said the fruit will make kilobrians of one coin. Only sex, I'm wise. Hallelujah. Hallelujah. Adam, where are you? Only say, I am here. I saw you when you are coming. You live like by me, I saw you. Only because I'm naked. Who do tell you are naked? Okay, no problem. This is your judgment. Then you send them out of the garden. Now, as they were going on the way, they now said, I don't know. And what? Then Genesis 4, 1 to 5. He said, now I knew that the Lord is not in total war with me. For me having what? A bouncing baby boy today. Then he has two boys. Then the Lord tells the two boys again, if they will not behave like their father. Then in verse 10, Genesis 4, 10. Where is your brother? What have you done? The voice of your brother's blood cries out to me from the ground. So now you are cursed from the earth. It has opened its mouth to receive your brother's blood. Hallelujah. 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 The topic for today, had I know. Daniel, Baja, the topic here, Baja, now you are going to ask okay. So you have to go and do it. Hallelujah. Hallelujah. Because it's a terrible statement. It's a long statement, but very, very powerful. Very, very what? Very powerful. When you look at Genesis 42 verse 18, only did it I told you not to sing against the Lamb. Only here comes the recording of what we have done, did to that boy. Now they say we should keep two persons in jail. And others should go back home. Then Joseph said to them the third day, I do this and the same. For I fear God. Yes. If you are honest men, yes. Let one of your brothers be confined to your prison house. But you, go and carry grain for the famine of your houses. And bring your youngest brother to me. Yes. So your words will be verified. And you shall not die. Yes. And they did so. Then they said to one another, we are truly guilty concerning our Hallelujah. Hallelujah. We are truly what? Guilty. Then Reuben now said, yes. Reuben answered them saying, did I not speak? Didn't I told you not to sing against the Lord? Do not sing against the boy. Yes. And you would not listen. Uh-huh. Therefore,
the old. Yes. The blood is not required of us. Uh-huh. But they did not know. They did not know that Joseph understood them. Hallelujah. I know you both of us are. Oh, you both know, Betty. And I know can listen to your word, your statement. Get on, sorry. When you come out and talk about that, Kuta. When they come in London, all of my old Abba Kutari, all of them. Oh, trust good Abba Kutari. I will not be the Roti Dabba. You are you both in Bolomo. Then, but I'm married, though. Timo Beer, don't be more. The Amara just about with Abba Kuba. Yeah, come over, Kuro be you. Don't bother following you, Makuru. Jay, why you? You know, I'm jealous. Never know. But I've been into trouble, I a ruati or guy. Would you want my money back on Koyabado? So much in David. Or guy, I want one daddy, don't find him away. They gotta watch what I'm going to get away. Olo ma ta won yo meji lo wa ohun ata won kini eru ni bo to fe o fe promote won pe lo re nu e so awon ni ata won yo meji la jo wa o won de wa wa ti wa ni e ita lohun e so gba ton ma fi lo pe awon yo meji e wa won ti bo jo won ti fi si bi lo bayi o je ati ri won ni won no wa won ta jo won de awon eru mi ni because o ra won ni won ma ba fun insult. I want to know. I want to go out to talk to him. If you talk to Gary, my father wants to buy. I'm not talking about the fact that you're going to tell it. I'm going to go out. Only you'll lose your me, my father. I'm going to go out. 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 That is the idea, no! Go to all celestial chambers. Go and ask them what they face with the COVID-19. Well, I'm going to go out. She wants someone to tell her, let's save against rainy day. She wants someone to tell her. She wants to die. To buy in Beirut, like a mental or so, I know. It was a bad day. I want to check who don't read you. What you read 200 of you? One car, one more day. What you just see where? Elia, come here, that you are getting no blow off. She was way. What you saw tell her? Genesis 16, from verse 10. Start from verse 8. Only on it, you did that money, yo, yeah. And he said, Father, yes. Parents me. Where have you come from? Yes. And where are you going? He said, yes. I am free from the presence of my mistress. The angel of the Lord said to her, yes. Return to your mistress and submit yourself under her hand. And the angel of the Lord said to her, yes. I will multiply your descendants exceedingly, so that they shall not be. So that they shall not be counted for multitude. Yes. And the angel of the Lord said to her, Behold, yes. You are with child, and you shall bear a son. You shall call his name Ishmael, because the Lord has said your affliction. You shall be a wild man. Hallelujah! Hallelujah! Eventually, it's going to be a wild person. Bon shall I hear a rabbi's only. Are you a beggar? Damn, Ruba, I'm a baby. She'll lead you to it. Hallelujah. Hallelujah. I didn't tell you I'm a lot of money in 1960. Don't you vote in someone because the problem? Then Jeremiah 1, can somebody read? 1 to 10. He said his trouble will start. The words of Jeremiah, the son of Hikra, of a priest, yes. When Anatot, yes. In the land of Benjamin. To whom the word of the Lord came in the days of Josiah, the son of Amos, king of Judah, yes. In the 13th year of his reign, came also in the days of Jehoiakim, yes. The son of Josiah, king of Judah, yes. Also the end of the 11th year of Zedekiah, son of Josiah, king of Judah, yes. Until the carrying away of Jerusalem captive, in the 5th month. Yes. And the word of the Lord came to me, saying, yes. Before I formed you in the womb, I knew you. Before you were born, I sanctified you. Hallelujah! Hallelujah! Those boys on the street who are not sanctified. One tear, she soon off one. One tear, record one. I know I can't on the Kaduna. Why you are Olu? They are Motan. Why you must have a Matusa? You know what I do? I can't was okay. We'll be that bad about it. I will know what else. I'll be kind of sure of one. Kind of one in me, one more me, Kiri. Kade
gbagbe won sinu moto ka wa won kakiri re ka ko school fun saduana ta won ga won patapata ni won fo ma re wa won ni ko need she won need is abi o need won te wa need en si ku no fi ta won lo re she awon lowo na ti to le joko sinu ti si iko no wa na ko te o ki se weekend ni lu e o ni bo lo wa eko e wa ni o wa be refinery e to ba jo un local refinery e sala di be do ti bere won ti mu wale won ti tu won ti tu jara jara pelu bo then now the northerners of Obasanjo and the rest of them are now saying and I know hallelujah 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 then why you look at the Bible in the book of Judges 1 verse 6 only adorning of an imodigelo what he said only gaga the position for the Lord to father for me only now what he buy something me how do I know Then Adoni visited. Yes. And he pursued him and caught him and cut off his tongues and big toes. Yes. Then Adoni visited said, come three kings with their thumbs and big toes. Yes. Cut off. To gather scraps under my table. Yes. As I have done. So God has repaid me. Hallelujah. Hallelujah. As I have done, the Lord has what? Has repaid me. The topic for today. Had I know. Had what? Had I know. Only kini share Oluwa o kini share Oluwa. Oni ko kole Oluko. Oni ko patewo Olole patewo. Oni ko jo ni church o lese nlo e. Oni ko tuwa ko da mo ba o sare jade lo si toilet. Then gba to wa ya Olohun fe bu fun latodo. Ayo latodo re lo fe. Ayo latodo re lo fe. Ayo la todo re lo fe o Jesus fun wa la yo Jesus a lo mo mo e. Jo mo e. Jo mo e. Dede ba tu ba de church yo ja yo live. To ba ni ke tu dare, e tu wa dare, e le e ba, e tu ba pada onde. Dugu. O de o shi. E le o jo lo mo do yo la ko e. Ni mo lo fe le mo gba, je mi ran number bi. O lo direct. Mi bo lo fe le won gba to ti fe gba pada ona ti pon ita meta yo se e le kolo de gba kan lowo da lo gba iwa e ki lo gba kan wo e da ro iwa e o to lo na lowo lo gba o to lo na lowo lo gba mo lu akon elegbe pa le e ko titi they told me for today about I had that no iya e de so fun eni to fe yi o pe ko se mi suru die tori enu e to mu oyi o lo pon mo ti musiga dari o oni ti o oni dadi e lo musiga ba de inu oyun lo ti ri be wa enu e kan fe dudu ni o da gba e ni dadi e gbe to gbe le hausa se le hausa le je ki gbo ara ko pa ke enu de dudu o de be si yi mo ya e lowo yi mo ya e lowo den di ya e tun lu gba to wa ki e ba pa bo se wo wo gran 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 ha mo me yi ko le fe fe báwo lè jẹ ló ń ṣe gran gran wọn ṣe ti bọ ẹdá ẹ bá ti láìkì mú bẹ ti máa ń tẹ nìyẹn ẹ lélẹlẹ yìí lọ ẹ lélẹlẹ yìí lọ mọ sọ fún yín sí ẹ fi ti yín ṣe ti yín mọmi ò lélẹlẹ yìí lọ ok ẹ mọmi ní pẹlú ẹkọ kúrò mi ọlọrun ti lọ ó ti dẹrù mí náà tẹlẹ bọyọ kì í ṣe èèyàn bẹẹ ojoojúmọ lọ sọrọ amẹríkà lóde lọnà ẹgbẹ àwọn ará amẹríkà sọrọ. Hallelujah. Hallelujah. Ọlọ́run ràn lọ́wọ́ bí ó ṣe nígbà tó di táàmì bàbá Tibetan la rán lọ síbi wedding bàbá dé fìlà ó wọ lace ó fi fìlà ẹlẹ́bi ti amúsù so mo bẹ wọn pé wọn jẹ́ ká mọ̀ kí bàbá lọ nígbà tí bàbá máa dé láti ibi wedding yẹn. O mu juice o ya mu juice kan dani wa juice na ti o ti re juice lati parliament ti o ba pada se fridge a ti di pada je ri o ma re juice pe pe se wo ye to ba ti mu jade to ti po ja bere si ra de gbe o le fe danu ko ba danu abi ko ye se wa tun fridge gbe la ruge e de ko se kon ti o ni re imo ese ato mu ta ko ka kira to kun ni to n gbo gbo ajo yi o ma re wa. Oh,
to ba ri bi to ti re omo eni to bo 80 years se lo mo ho ko te ni ko ni ni bra eh a ma wo le ho a fe sori mo le yan tun fa pada a do ti ara ye bra le o ma jade be ta le fe mo e ma lo ti a ma awon boda yin na kere won ku do dano ija lo ati ma ka kere bi to ti fe ta won lepon gbogbo e ti bi elastic bi so fe o je ri but the ways of your own shake on it. Happy to hear. So, what is my own? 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 Now, I don't want to go here. I don't want to go back. I don't want to go to New York. I bet I didn't go back. I don't want to be so pressured. Hallelujah. Iru awon arugo e to ba bere pata lowo won ti wola sati to bi ani pata mama ti buta uta o kan kiri dun le je ri o wa oke ki soro wa la soro wa arabu ni se ri hallelujah the topic today says hallelujah jẹ́rí ìrìn àjò wa kò yẹ kó lé lọ́jọ́ yìí àgbọ́ràn omi ṣàgbọ́ràn èyí ni ìfẹ́ ọlọ́run you need to obey but we refuse to obey wọ́n rí lómi ní yunifásitì a lọ títí a tún bèrè owó lọ́wọ́ ọmọ mi ẹ̀ kó tó kúrò kó tó wọ yunifásitì ló ti gba owó ìwé mẹ́ta mẹ́rin a gbà bà ọ́ atugba lọji atugba stone atugba krosi ẹ wa ko pọ bẹẹ a fun lowo yẹn orúkọ kan ni wẹwọ yìí jẹ o but wọn kàn fẹ yà tara ẹ ní o hallelujah nígbà tó ń dẹ̀bà wá bímọ ọmọ tí ẹ ò wá gbowó lọ́wọ́ ẹ̀ kó fi ra wé ó fi ra drug ó fi ra syrup ó ní mọ́mí tó tẹ́tẹ́ yóò bá mú tó bá dé báyìí wọn ló ń ṣàrí pọ́ ń sùn ṣáá ó sùn ẹ ó lo codeine ó lẹ́yìn tó bímọ ló ń lo codeine ó ní kì í yẹnu codeine ẹ̀ mọ́ mi ó wá gbé fún mọ́mí ẹ̀ náà fún mọ́mí ẹ̀ náà mú codeine ẹ̀ bí mọ́mí ẹ̀ ṣe yí lórí nìyẹn ẹ̀ ń gbowó bàá lọ́jì lọ́wọ́ ti bọ̀tò òun wá mọ́mí ẹ̀ dé dẹ́ǹtì ó wà wọ kọ́nà tí a pé màmá yàn mu sìgárì bó ṣe da codeine àfi gbà ló mú di lọ́lẹ̀ ni màmá bẹ̀ ojú ẹ̀ tírí ìjọba àpáàdì lẹ́fẹ́ wọ̀nyí hallelujah ó wá di àjọ àì náà tẹ báwo nàìjíríà lébi gbogbo wa ń bàtà kúrò lóko sọ̀ni adé sọ̀rọ̀ àgbọ́ ó ní kò ságbẹ̀ mọ́ lóko kò ságbẹ̀ mọ́ lóko ara oko ti darí wálé ẹ̀yin náà fi ẹ fi fìlà sí ẹ dúró síwájú àwọn gẹ́fẹ̀rẹ̀ndì ẹ jó sọ̀ni adé ẹ kì mọ́lẹ̀ ẹ kọ́ mọ́lẹ̀ olawa jáde sí kẹjà ẹsì ara carrot ara cucumber ara watermelon ara rice ara ẹwà ara iṣu ara ẹran lọwọ mọlà gbogbo ẹkan rírà káwa náà tó jẹrà ṣé ń gbájì máa jẹrà àṣì rírà ń sìn ní bọ́tà ṣì máa jẹrà ṣé àní jẹrà tó bá wá yá ìdí àwọn ara wa àwa dẹni ìrà padà nínú rẹ. Hallelujah. When you look at the book of Luke 16 from verse 18, then Luke 8 from verse 1 to 5, Luke 8 from verse 34, 37, 38, 39, then Luke 11 from verse 1 to 5, Luke 11 verse 30, 35, Luke 11 verse 39 to 40. Then when you look at the book of Acts of the Apostles 23, from Acts of the Apostles 23 from verse 16. Luke 16:18. Yes. Whoever divorces his wife and marries another commits adultery. And whoever marries her, who is divorced from her husband, commits adultery. Yes. There was a certain
rich man who was spotted in purple and fine lining. Yes. He carried some thirsty every day. But there was a certain beggar named Lazarus, full of sauce, who laid at his gate, desiring to be fed with the crumbs which fell from the rich man's table. Moreover, the dogs came and licked his sauce. So it was that the beggar died and was carried by the angels to Abraham's bosom. The rich man also died and was buried. And being in torment of Hades, he lifted up his eyes and saw Abraham afar. And Lazarus in his bosom. And he cried and said, Father Abraham, have mercy on me. And send Lazarus. To drop water into my mouth. Just to drop. That he may dip the tip of his finger in water. Yes. And cool my tongue. I am tormented in this flame. But Abraham said, son, remember that in your lifetime. Hallelujah. Remember in your lifetime. You are full of wealth, enjoyment, and merriment. Now you cannot bring it here. This man will not do either out of the two things you asked him. He said, Sir Father Abraham, my family are in Nigeria and in Elisha. My family is from a Tinubu's family. Can you please send a message to them? Send a message what? To them. Hallelujah. And the man said no. Hallelujah. Then he said, I beg you therefore, Father, that you will send him to my father's house. Yes. For I have five brothers, that he may testify to them. And they also come to this place of torment. Yes. Abraham said to him, they have Moses and the prophet. Let them hear them. And he said, no, Father Abraham, but if one goes to them from the dead. Hallelujah. Hallelujah. If somebody from the dead hear you and go back to them, they will believe more. But the man said, no. Hallelujah. Then the man, where he was languishing in fire, now said, I know. He let me then, Lazarus, well, Toba developed by Drama de Mario. But Lazarus can't complain. But when Toba said, no, Banana, me, oh, but call Lolo, don't do it. Then man, he said, what that way? Madam, Commander, Ben, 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 there is a great chance. Ogun la wa laarin awa ati yi oni ogun la sisi le nisisi lati teruku jade to ko ba fe je ni egbe si odo oluwa la romo kese njo mi moye hallelujah oni ko lo le ran e lowo jesus ni ko lo le je ki lo le ran e da lowo. Hallelujah. Hallelujah. Then stop. The topic says, tells you, had I know. Had what? Had I know. Yes. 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 Hallelujah. Corona oro ti Donald Trump ti so only kan to mu re to wo fi ni corona ka wa America ma mu ni to pe won ye ti e to ba be lo wa ni body gbogbo agbaye nsin pe kini Donald Trump se te fi hate e mo le ri kan so te olusha adura so pe ma ye buruju Yabola no so pe o le amu dudu kuro nbe ko fe gbogbo America won se ilu baba won ni se ba le jo ni won ati atipo ele wa pa mo e wa ba omo yin to omo e tun ni mo tin se we fun e be dara America pele yin yo e tu wa di wahala si won Olorun nbe. Hallelujah. Hallelujah. Only time no na titi won yin ti to e ma lo le won lo ko so wahala den de ba tu wa won se gbogbo won bi to ti waste owo la America patapata o bere si ba won di o bere si ba won di leri kiri kan loro e den ko ba won se meeting ko ba won se kini ko ba won se meeting. Hallelujah. So I ba won se meeting e no bi won ta ba de so ra ba je ba lo yin
gbogbo àìsàn wọ̀nyí sí láti jẹ́ kó má wọlé ni but yẹn ò kọ́ ìkan tọ́lọ́run bá máa ṣe lọ́lọ́run máa ṣe kéde ló máa ṣe á kàn tó yàwọ́ lẹ́nu pé tó wọlé a tó wọlé wẹ́rẹ́ a tó ti ṣe àlàáfíà lẹ́ báyọ̀ ní ṣe a máa ní wá káàbọ̀ ṣe àlàáfíà lẹ́ ní ọlọ́run jẹ́ ẹbí okùn àtàwọn ẹbí rẹ̀ ṣe àlàáfíà ṣé ọbámà tó to àwọn géè fúnnú mọ́tò yẹn lọ́rẹ́ wa èèyàn mẹ́lòó ló pàpé ní dáàmú ọbámà wọ́n kàn gbé síbẹ̀ dẹ́ngẹ́rẹ́ ni kò sí àlàáfíà tẹ́yàn even nàìjíríà ọbámà ò dé nígbà tó wà lórí rẹ̀ hallelujah ìlú yìí ọbámà ò ṣe kí ni kò débẹ̀ níbi tó yẹ tìtúdú dé àjẹmọ káwọ sókè democrat democrat àwọn yẹn náà wọ ìsowó ni kọ́tọ́ ẹgbẹ́ ọlọ́run jẹ́ lọ́jọ́ yìí tó wọ́n lébi kúrò sójà kí wọ́n gbé yọ as president in nigeria àwọn kan kọ́ forí lé kútọ́nu wọ́n kọ́ sá lọ dànù tó bá ló fọ́ gbowó lọ́wọ́ ìjọba ní bá bèrè time tó lóyún tọ́ dẹ̀ fún ẹ lóyún ti gbogbo ẹ tó tún mọ́ time tí wàhálà wà ń ta máa ní kó máa sún ọmọ ẹ jẹ hallelujah lẹ́yìn ní èjì ẹgbà tó bímọ ẹni ń gbóyún yẹn ni 18 ok ẹ̀dọ̀ tó sẹ́yìn wọ́n lọ sí eré ìdá onitsha níbi tí wọ́n ti ń ṣe láwọn ibi tí wọ́n ti ń gbin rice tí ò ní wálé fọ́dún mẹ́rin ibi tí ọmọ yẹn bá rí pápá kò ní gbórùn ìyá ìlà rẹ̀ lẹ́nu yẹn tó ní kí lọ ṣe nígbà tó rẹ̀ nígbà tó kàn mí kú mọ̀tálẹ́ àwọn ibi ọkọ̀ ẹ̀jẹ̀ mọ́ mọ́kùmọ́kù àwọn gbé e lọ sí ibi tí wọ́n ti ṣe rọ́bà ibi tí wọ́n ti ń gbin rọ́bà ó láti dúró kí rọ́bà yẹn ṣe wà á gbin rọ́bà yẹn á tó kọ́ kó tó kúrò ńbẹ hallelujah ṣe é rí o ní ẹni tó ọlọ́run fẹ́ lọ ọlọ́run yọ o ẹni tó ọlọ́run fẹ́ lọ ọlọ́run ló yọ donald trump kó wá fi ìjẹkújẹ tó wà láyé àwọn democrat kó wá fi hàn wọ́n ti sì wọ́n rí ètì ẹ̀ lórí kíni nígbà tí jésù wá pàápàá jẹ́ wọ́n ètà mọ́ wọ́n ètì ẹ̀ ṣùgbọ́n là ló yọ àwọn tó fẹ́ lu jésù pa ní friday when you look at the book of luke 22 luke 22 from verse 41 then luke 23 from verse 31 to 37 then luke 24 from verse 6 7 8 9 10 Yes. And he was withdrawn uh-huh. from there yes. about the stone throw. Yes. And he knelt down and prayed, uh-huh. saying, Father, if it is your will, uh-huh. please stop away from me. Uh-huh. Nevertheless, not no, 22 lawyer could not bear it, but it's serious. Luke 22 from verse 41. Yes. 41. Uh-huh. And he was withdrawn uh-huh. from them yes. about the stone throw. Uh-huh. And he knelt down and prayed, yes. saying, Father, if this is your will, yes. take this cup away from me. Uh-huh. Nevertheless, not my will, yes. but yours be done. Uh-huh. And an angel appeared to him yes. to strengthen him. Uh-huh. And being in agony, he prayed more earnestly. Then his sweat became like a great drop of blood falling down to the ground. And when he rose from prayer and he called to his disciples, he found them sleeping from sorrow. Then he said to them, why do you sleep? Rise and pray, uh-huh. lest you enter temptation. Uh-huh. And while he was still speaking, uh-huh. behold, a multitude, and the evil was called Judas, one of the 12, went before him and drew near to Jesus to kiss him. But Jesus said to him, Judas, are you betraying the Son of Man with a kiss? Uh-huh. When those around him saw what was going to happen, they said to him, Lord, shall we strike him with the sword? Uh-huh. And one of them struck the servant of the high priest and cut off his right ear. But Jesus answered and said, permit even this. And he touched his ear and healed him. Then Jesus said to the chief priests, captains of the temple, and the elders who had come to him, Have you come out as against a robber with swords and clubs? Hallelujah! Kini Jesu bere lowo won. O le se temu oko ati ada ati ibon. Láti wá mú èmi tí bá jọ ń rìn káàkiri ẹ̀yin ti jẹ́ èmi ti jẹ́ ìyanu ẹ̀yin ti jẹ́ ibi tẹ bá rún jésù ní èmi á wà dẹ́mu tí sọ fún ẹ tẹ́lẹ̀ ìwọ tó fọ̀ bẹ́ kéèyàn létí pé kó má bàa regret láyé ẹ then he now pick the ear and fix it back kó má bàa sọ̀rọ̀ burúkú nípa jésù ó ní kò sẹ́ni tó gbọ́rọ́ bínú lẹ́ẹ̀kan lẹ́nu ẹ lẹ́ẹ̀kan rí mo fẹ́ kí n dábí jésù nínú ìwà pẹ̀lẹ́ kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú ẹnu rẹ̀ lẹ́ẹ̀kan
Judas. Then 26:1-5. Kelojele. Then nigba to di ojo keje ojo ken keta. O lati ko owo yen pada. Sugbon won so mu Judas pe koko wa. Ba se kini? Ma boju to. Koko wa ma se kini? Ma boju to. Ejo dani oko ele lu nle oko. Ko pada wa mu ya e ko lo bo gbeja e. Joa. Joa. A wa mu ya e ma lo lu oko. Ma lo lu oko yawo e lo. Ma wa mu ni pada, abi? Iye o de wa gogo. Ko ko fi demu legbe won. Hallelujah. Hallelujah. Tori iwo lo lo le to gba pada. The Lord will bless you. Amen. But the topic for today is Adano. Look at the regrets. Look at the regrets. You fill the whole cup. We are regretting now. We are not getting it right. It's not correct. Hallelujah. Hallelujah. See, I didn't hear you. Why would we talk about it? See, I regret it, you see. Eh? Daniel, regret because now was okay. Kosi Elomi do pe gba to ba won ni de wa le wa America nsin eh America ni de wa le wa ni be o de wa le re ki fe o so won re ki fe time he o ah sure ori sha ori ah ni o te mo pe mechanic ni ma fe gbe gbe dai ba do ni tun je ko tun bo ba do ba dun bo do so won lu ti pari ijoba e so won lu fun ara e te ku of corona. Hallelujah. Hallelujah. The topic for this Wednesday is Adano. When you look at Daniel 3 from verse 16, only we put three people inside the fire, but we only saw the face of four. Then he said, maybe the fire has already. But yeah, you know, you think about it. And they can come out, that is it. Well, team, this is like, but I want to joke. You want to surround me, they can take better. But they come back with the Lord, so that you better catch what? I beg you. Then go back to the book of Daniel 5, from verse 18 to 24. Then Daniel 6, from verse 10 to 17. Daniel 5, 18. Yes. O King. Yes. Daniel 5, 18. O King, the Most High God gave Nebuchadnezzar, your father, a kingdom and majesty, glory and honor. And because of the majesty that he gave him, all people, nations and languages trembled and fled before him. Whomever he wished, he executed. Whomever he wished, he kept alive. Whomever he wished, he set up. And whomever he wished, he put down. But when his heart was lifted up and his spirit was hardened in pride, he was disposed from hearing from him. Uh-huh. Then when he was driven from the Son of Man, yes, that's where we. His heart was made like the beast, uh-huh, and his dwellings was with the wild ones. Hallelujah! Go back and listen. Nebuchadnezzar, he got you so big, but how? No matter did I good again. Neighbor, Tony, any motor, my God, go, go. The only book, because of why, yeah, watch your father, Father Vasily. The question to our Palermo, the way over, long way, neighbor, Tom was laughing, Kilo Shelley. Only one of my people's laughing. The 7 years, only one of my people taking it. But I bet on Ruga, till by saving, you don't know about. A young bee, one my boy, to about first 18 and 19. Neighbor, the leader has a bone, he's the best prophet. One is 70 Jewa that tested and confirmed to my Lebeco. Hallelujah. Hallelujah. And when you look at the book of 1 Kings 18, from verse 20 to 27, only a pure Lord will injure us to me. Eh, but I might go there, I know. Nigga, don't try, no, get put on bed, they came in our party to me. Nigga, don't have to go to the God of Elijah, send that power. God of Elijah, send that power. God of Elijah, send that power.
prophet were destroyed. Kilo fa ya ya en fun leni se esu. Then ta lo ba ti je leni se ati ba ti yo dire. Then je pe boya to ba da America ore ti bo wahala ti to. No. To ba da America o se bere ri ajo ni o. O ma so wo no, o ma so wo mi, o ma so wo le, o ma so wo card, o ma so wo mi to su, o ma so wo le. Sugbon Nigeria no ti le wu ibaje. Ko sa lo beg mo. Sugbon lo awon yen o fun ile ma reporter. Hallelujah. And don't want to be my children. And don't want to bring a normal jail. Kill a vina and drama could see. Big which ain't by me, look alone. The man, I'm paying a chance. I'm not a chance alone. So kill a vessel. Hallelujah. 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 The Lord will bless you. Amen. The Lord will bless you. Amen. The Lord will bless you. Amen. Because I don't know. And the last verse was in Acts of the Apostle. Acts of the Apostle 27, from verse 26. Only let me affirm you and tell you, there will be no loss of what? Loss of life. Then he do tell you the book of Numbers 31, verse 49. But the way they counted everything that belongs to them, it was then they knew no one is missing. Lay in Corona. Ninu awon to sere rabe orun enemies. Amen. Jesus. Coronavirus will not have any portion in your house. Amen. You don't have a place in your life. Amen. You don't buy drugs before the corona. Amen. Because he said in Psalm 91, from verse 4 to 10, he said, Amavojuari, Kuni Devitawa. Amen. Then after and in between the corona, Psalm 126. When you don't have a mother, you become a mother. What that matter, Ben Filala? You will not lose any of your family. You will not lose any of your siblings. The Lord will uphold you. Amen. Bless you. Amen. Give you your heart desire. Amen. And this we ask in Jesus' name we pray. Amen. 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 Amen.